Sunday Igboho sa o baba dami ó dé togun-togun ó dé tìjàtìjà sípínlẹ̀ Kwara Jinijini Deba Awon Afemisofo. Ẹ̀yin èèyàn ẹ dákun dábọ̀ ẹ súnmọ́ bí o ẹ wá wo àwọn ẹgbẹ́ ìrù ẹkùn bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ lọ lọ́ọ̀nchì ìrù ẹkùn sípínlẹ̀ Kwara báyìí. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan ẹ rí pé gbogbo àwọn Afemisofo yẹn gbogbo wọn adákẹ́ ni ó di wẹ́lo àgbúrò wọn mọ́ látìgbà tí Sunday Igboho sa tó ti bọ́ sójú iṣẹ́ báyìí. Ẹ wò gbogbo àwọn Afemisofo yẹn wọ́n ti ń sá Koloba Koloba Kakiri. Tẹ́yìn náà bá rí ẹ rí pé gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn wọn ti jí wọn gbé o wọ́n ti sọsẹ́ o wọ́n tún ti ṣe gbá o wọ́n tún ti sàwọ́ wọ́n ṣe kòkò bàbá sásùn. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gbogbo ẹ̀ ó silent ni ó kàn ra dá wẹ́lo kò sí irú ìròyìn báyẹn mọ́ lágbára Ọlọ́ọ̀ba Èdùmàrè. Àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn pé wọ́n jìyàn gbé wọ́n ń gbowó lọ́wọ́ ẹni Ọlọ́run ní jẹ́ àgbọ̀ ọmọ nílẹ̀ Yorùbá o. Ẹ bá ń ṣàmì àdúrà kẹsì bá ń gbé tọ àdúrà mi. Ẹ jẹ́ ń yí fọ́nrán ẹ̀ sókè kẹwàá bí gbogbo àwọn ará ìpínlẹ̀ Kwara bí gbogbo wọn ṣe ń yọ̀ ṣẹ̀kẹ̀ tínú wọn ń dùn sí i tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Sunday Igboho sa ó baba dami pé ó ti rántí ìlú àwọn sí rere pé àlàáfíà ti dé bá wọn nípínlẹ̀ Kwara báyìí lélẹ̀ tí Sunday Igboho sa ó baba dami tó ti gbé ìrù ẹkùn wá sí ìpínlẹ̀ Kwara láì dènà pẹnu ó yá ẹ̀ ń sọ níbẹ̀.
bó lẹ́yìn ṣe rí sí ẹ̀yin yẹn wá abẹ́rẹ́ pé ìgbésẹ̀ tó da lélẹ̀ ìgbésẹ̀ akínlélẹ̀ bẹ́ẹ̀ ni bó ló ṣe lágbọ́n tọ̀dọ̀ tí ń bẹ̀ ẹ jẹ́ darapọ̀ ní abala àríwúsí kẹ́ bá mi comment kẹ́ máa like kẹ́ sì máa bá mi pín fọ́nrán ìkáàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ máa bá ń bò síasíà ẹ máa bò kárakára bẹ́ẹ̀ náà ni kẹ́ bá mi bò káàkiri tààràtààrà kó kálé kókókó kó dẹ́sẹ̀ kùkú kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa ẹ kú kalẹ̀. agbe ní gbére pàdé olókun àdùkò ní gbére pàdé ọlọ́sà òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde ìwò fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa ìwọ tásítọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ ìwọ ọkùnrin tára rẹ̀ ò le ìwọ ọkùnrin ṣẹ̀ẹ̀kan dìde ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé ìwọ ọkùnrin tó ń retí ọmọ ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ọgbọ́ capable herbal energy capsule ló nílò fún gbogbo àìṣedéédé ara rẹ̀ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.